Amen. Ọ̀rọ̀ ni wọ́n sọ ni. Ayé tí ń dàrú lọ. Kíni bí ayé tí ń dàrú lọ? Bí wọ́n bá mú ayé tí ń dàrú lọ, ayé kí wọ́n kíyè sáwọn àfáà náà. Gbogbo èyí ẹ̀ ń sọ níta, èyí ẹ̀ ń sọ nínú ilé ń kọ̀rọ̀ fáwọn ọmọ. Ẹ fọlọ́hùn mọ̀ọ́mọ̀. Ẹ wá ń fewé àti ègbò mọ̀ wọ́n. Ṣé wà lọ́ wá júwe ohun tí ń dóògùn fún wa ibi jagun lèmi? Ìwọ̀n a bá fi ní ẹkọ́ níbi nǹkan, a rí nǹkan tó ju nǹkan lọ ni. Ìwọ̀n ọ̀sẹ̀ yẹn dálẹ̀ lọ dálẹ̀. Látàyé sogúndogójì rẹ̀ tó ti ṣe nígbà wáṣẹ̀. Wo bí wọ́n ti wọ́n bá bọ̀. Wọ́n bá bọ̀. Gbogbo àwọn tí wọ́n jáwọn sogúndogójì lánàá tẹ́lẹ̀. Bí wọ́n bá gbowó lọ́wọ́ èèyàn tán, wọ́n wá nǹkan láti fẹ́ fi dìsáàjì. Ni wọ́n wá yí pẹ̀tọ̀ kọ́lọ́ wá mẹ́kẹ́rì kó pa wá. Ohun tí ó lè rí. Ọ̀tanù. Ń lọ ya wọ́n sun kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Wọ́n sun débi mílíọ̀sù máa rè. Èèyàn máa wá mílíọ̀sù máa rè kí. Nígbà ya wọ́n sun kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ọjà fún máa parun. Nígbà ya wọ́n sun kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó di ilé òkú. Orí àlàyé wọn gé yìí nìsí. Bàbá sì ní ọ̀sán náà ń bẹ̀. Ọwà inú ẹni tí ó ṣàlẹ́jì mi pé ta ló ní òṣogùn. Èmi ọ̀wá sọ fún ayé pé kò sí ewé sẹ̀. Ewé ń bẹ àgbo ń bẹ tí wọ́n ń gbomu. Bẹ́ẹ̀ sì ni egbòogi ń bẹ tí wọ́n ń gún táǹpẹ̀ lágùnmù. Àní jíjó ni ò sí. Kò sí jíjó nílẹ̀ Yorùbá. Wọ́n ìjọ tẹ́lẹ̀ ọ̀sẹ̀ yìí ló gbé jíjó dé. Gbogbo jíjó yẹn ni nísinsìnyí ò ti wá kó bá wa báyìí. Ọ̀sẹ̀ yìí ta ni wá nìrẹ̀ rẹ̀ ilé ìmọ̀ ilé wo ni ilé ọ̀sẹ̀ yìí nílẹ̀ Yorùbá. Etí kan ló ní, ẹsẹ̀ kan ló ní. A tún wá kíra rẹ̀ yí pé òun tó wọ̀n lẹ́sẹ̀ méjì. Òun a wá lé ẹni tó lẹ́sẹ̀ méjì sáré tètè. Ẹ wù gbà títí ń bá bọ̀. Ẹ wù kó ti dálẹ̀. Ẹ wá òye sí wá ti fẹ́ lọ́pọ̀ ẹ̀ báyìí. Bí wọ́n bá parí ẹ̀ láwọn ọ̀nì gbogbo ọgbọ́nkọ́gbọ́n tó lò nígbà yẹn tó yẹ kí wọ́n ti nọ́ọ̀kì ẹ̀. O ò sílẹ̀ ọmọ Yorùbá. Àtọ̀hún rẹ̀ wá ni á ń bolo ti wá. Ọgbà gbogbo èèyàn títí ó tún gbọ́rùn-ún mi là. Ọ̀kẹ́ bẹ́ẹ̀ni. Ọ̀kẹ́ márùn-ún lọ́wọ́ tọrọ lọ́dọ̀ ọ̀rẹ́ mi là. Ó ní ìwọ ìwọ ọ̀rẹ́ mi là ẹlẹ́rìí pé dákun fún mi lọ́kẹ́ márùn-ún. Bọ́ bá dọrún lónìí ń da padà fún ẹ. Eléyìí ló wọ ọmọ, ó ní eégún mọ ni èèyàn ọmọ ni. Ibo lẹ̀ ń gbé Ọlọ́run gbé sálẹ̀ odò òkè odò nísìnyí gbé. Kí ló kọ rẹ olólùbíkì lòun jẹ́ ọ̀sẹ̀ ìbíkì nísìnyí jẹ́. Kò ló kọ méjì olólùbíkì ọ̀sẹ̀ ìbíkì. Ọtọrọ ẹgbá ni tí sọ̀kẹ́ márùn-ún ni ọtọrọ ẹ̀tẹ́ eléyìí fún oní tó bá dọdún lónìí. Òun ọ̀dà padà. Ebi ń gbò pé ọrún wọ́n ń pè lọ́rún ọjọ́ márùn-ún nù ni. Lẹ́yìn ọjọ́ márùn-ún ń lọ bí ọ̀sẹ̀ kan. Ọ̀sẹ̀ yìí ò dówó padà fọ́nù mí làmọ́. Ìwọ ọ̀kan ò lọ wo òtura méjì ni. Ebi yóò bá kan náà níwá. Káwa tó sọ yín pé àní nǹkan ọ̀dá a ti ṣe rìsáàtì parí lérí ẹ̀. Ìgbà tó rán mi lọ rí ọ̀sẹ̀ yìí tó wá gba owó lọ́wọ́ ẹ̀ mọ́ tó lóun wá ya. Lọ́run mi lànà ẹ̀ bá mú ekan fún kéjì. Àbá àlọ́bá dà gẹ̀rẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ tiẹ̀ tó mà. Nínú mọ̀fa. Lọ́ba rẹ̀ yíká òtúrá ní bẹ́ ńlẹ̀ yìí. Òtúrá rírá bẹ́ẹ̀ ni òdílé onírá. Ẹni tó lóun lọ lé rá tó bá di ọjọ́ márùn-ún lónìí òun padà kò délé rá. Ìmọ̀ rẹ̀ ló fi mọ̀. Àdòkíyẹ̀ tó bẹ́ẹ̀ ni ọ̀padà ìrìn àjò. Ẹni tó lóun rìnrìn àjò wọn padà láàrin kan padà mọ́ yìí. Ọwá ní òtítọ́ ọnú àṣẹ ojú ni ojú oúnjẹ lọ. Òtítọ́ ọnú lájẹkùn ojú ni ojú oúnjẹ lọ. Kí ni parọ́ fóun fún? Lọ́mìnrin lànà bá da gẹ́gẹ́ bí ọgbọ́n gẹ́gẹ́ bí àgbà Yorùbá. Ó pe ilẹ̀ gbogbo bí ó bá wà kí lẹ̀ mú. Ebi ni ilẹ̀ fi mú ọ̀sẹ̀ yìí jọ kìnní àná. Ogun àgbáyé ìjàyè tí wọ́n jà ń jọ kìnní àná ni wọ́n kó mẹ́rú ni wọ́n ta sọ́jọ́ òjì gbòmọ́kù. Ibà wọ́n ta ọ̀rún mìlá lọ padà lọ́ọ́ rà.
lowa lo fowo ro se yin pada o si fa lori oso pa meta lo se ninu ile orun mi la 90 days nba wa jeun yo to da tan ni to owo tan to ya are ko ri san eya to bi ro le ko eru kuku gboko wa lo si gba le yin kule ka fowo yen ro ko o gboko fun ose yin ye ko ro ko eyin kule ko un fi di owo re lo se yin di eyin kule lo tori kulo yin be se ntori owo ni ohun o si pinu lokan re o lohun ni ro ko eyin kule yin ibi ti ogbon yen gbe le de aba lẹ́sẹ̀ kẹsẹ̀ lọ́rún mi làwọn àbálẹ́ ní àwọn ò tí ì roko lórí àwà lọ́wọ́ ọ̀rún mi làwọn àánú sí òun ni torí gbogbo ewé torí kí wọ́n kóhun rọdà ní ogun ni ilé mi ní ogun ni ó nà amọ́ gbígbó àti mọ́ gúngún ìwú tún lógun ní àà ogúngún ogun olókun yìí ọ̀nà ọmọ gbígbó ni tá a pè lágùn ó sì mọ́ gúngún tá a ń pè lágùn èyí agún tá a mú ọ̀nà ọmọ jíjò. Aba lo ba lohun ko orun mi la njijo se gbogbo en to ba fe keko looto a ma bo sowo awani oda ewo wa ni jijo o ni bi won ti ja ewe bi gbo ko ni won ja jijo o lo da to mu te ka baye o wa ni je nko ewo won ti ja lojo ja si pe olubikin lo koko ja ewe bi won ti do jijo awon baba wa ti mo bi won ti je wi ago tele nile yo bayi ọkọ wọn ni bí ó ti máa já ti jíjó ni ọtá ìbí kí lọkọ wọn bí wọn ti wá gbó jíjó méjèèjì tó fi hàn nù lọba ní tó ọjà ẹni ó wá ní tí í sùgbéré àìrọmọ bí ni ọjà ìwọ ọsẹ ogun wo lálùkùn lọsẹ yìí ní iṣẹ bẹrẹ tó ní bàbá ohun tó lẹyìn lágbàlá nígbà tí ọjà gbàlá ó ní ha lẹyìn tí mo ti kọ yín bí wọn ti jó ti jíjó. Eleyi igba ateyan kan leja eleyi igba ateyan kan leja o si ka igba ateyan kan lori meta dilogun Allahu akbar aba se we o ti ma tele yin Allahu akbar soro mi lo ti ma roko are ehu aba igba to se ba un sorun mi la to tan orin mi la to ba un igbe le ri nja ko ja gogo e na ha eleyi wa na owo na ma bo un ja o na ha kọba ali jẹni kọba ali jẹni ẹni tí ó bá sóògùn fún ni lọ́gbọ́dọ̀ já ewé fún rẹ̀ kọba ali jẹ tọ́ba jẹ́ pààrọ̀ tọ́sẹ̀ yìí sọ́jọ́ ni tọ́ba jẹ́ òdodo ọ̀rọ̀ ni kò sóògùn mọ́ ọlẹ́ni tí ó bá sóògùn fún yẹn lọ́gbọ́dọ̀ lọ́ọ́ já ewé fún yẹn kọba ali jẹ wọn ò lọ́ọ́ já ewé mọ́ nísìnyí wọn rí ewé lọ́jà ni. Allahu akbar bọ́tá ọ̀run mi la padà já gbogbo ewé ẹ̀yìn kò ní fẹ́ẹ́ tán nígbà tí ò tún gbogbo kọ tá a gbọ́ rí lọ́sọ yìí ń sọ ewé òun ló gbé yìí dẹ́ wọnú ogun ogun gbígbó gbogbo ohun yóò tọ́ bá tún gbọ́ lẹ́yìn ogun wòsàn ogun dẹ́lókun ogun dẹ́lókun lẹ́yìn ogun wòsàn agbóni agúnmùní nígbà wọn yóò gbé ìpàtẹ ìṣègùn àwọn èèyàn kan yáré àìsàn oníṣègùn ìpàtẹ tewé tegbò kí wọn là á kọ yẹjú nígbà wo ló ń babaláwo ló ń ṣègùn ebi ń jọ tí ọ̀sẹ̀ ìjẹni tí ń gbé ní ilé ọ̀run mìlá lóde yìí pé fa wọnú ogun ogun wọnú fa. lẹ́yìn ọ̀rẹ́ yìí ọ̀run mìlá padà jágbọ́n rẹ̀ ọjàgbé.